ṣebí nǹkan ló máa jí láàárọ̀ tó máa mú wa sọ pé what ẹ jẹ́ ká jí Yorùbá ẹ jí ẹ má sùn kí ló mú wa ṣe bẹ́ẹ̀ òun ni pé ọ̀rọ̀ àwọn Fúlàní tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ oko wa tó bẹ̀rẹ̀ sí ní pa wá tó bẹ̀rẹ̀ àwọn Fúlàní náà wọ́n ṣe bẹ́ẹ̀ ní 10 years ago wọ́n ṣe bẹ́ẹ̀ ní 20 years ago wọ́n tiẹ̀ wá ṣe bẹ́ẹ̀ ní 7 years ago ó ní nǹkan tí wọ́n jẹ tẹ́lẹ̀ kù tó mú wọn lágbára bí èèyàn kan ṣe sọ bí gbogbo wa dẹ̀ ṣe mọ̀ ní pé nínú gbogbo àwọn tá à ń ṣe jálamba tá à ń ṣe jámájàmà ní ìlú òyìnbó USA gbogbo bí tẹ bá rí Fúlàní àti Haúsá wọ́n wá kàwé ni tí wọ́n bá dẹ̀ ti kàwé wọn tán ibo náà lọ ilé kókó ń tagbé Fúlàní issues òun ló sú wa débi pé àwọn kan ni wọ́n fẹ́ agitate wọ́n ṣe bọ́ tíbi tó gbé gbà especially àwọn tó ń sọ̀rọ̀ lórí social media àwọn tó ń sọ̀rọ̀ lórí Facebook torí pé Facebook is a very very powerful social media òun ló powerful ju gbogbo social media lọ lẹ́yìn ẹ̀ ní Twitter ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ business Instagram ni ṣùgbọ́n pé à ń sọ̀rọ̀ èèyàn ẹ fẹ́ wá èèyàn rí sínsìn tá a bá ti gbé sórí Facebook tá a gbé sórí Twitter tí wọ́n bá ṣí àì lọ bí ilẹ̀ bí ẹni ẹ rí i pé èèyàn yẹn ẹ wà rí níbẹ̀ kí ni ó jẹ́ kí n máa sọ̀rọ̀ ní pé àwọn Fúlàní tá à ń sọ̀rọ̀ wọ̀nyí ó ní nǹkan tó jẹ tẹ́lẹ̀ kún àwa Yorùbá yìí náà tẹ̀ la gbà wọ́n láyè ṣùgbọ́n nígbà tá a gbà wọ́n láyè tán kọ́ Fúlàní wọ́n mọ válù obìnrin wọ́n mọ ètí obìnrin wọ́n mọ nǹkan tóbìnrin lè ṣe wọ́n gbé obìnrin rù bẹ́ẹ̀ ṣe rò pé bóyá wọ́n máa há àwọn obìnrin wọn yẹn àwọn ọmọ wọn tí wọ́n bá kàwé tó jẹ́ obìnrin wọ́n máa fi wọ́n sí strategic place ni ó ní ó ṣe jẹ́ kọ́rọ̀ wa ní Nàìjíríà kó lọ síwájú nítorí pé àwọn Fúlàní wọ́n ti gba gbogbo positions téèyàn bá ń sọ pé òun agitate tabana agitate pé à ń clamor fún Yorùbá nation fún Odùduwà nation even the Biafra nation tí a bá gbégbá ibi tó yẹ ká gbégbà tàbí tó bá pé à ń gbégbá bí kan tá rò pé ibẹ̀ ló yẹ ká gbégbà tí àwọn kan tí wọ́n mú tí wọ́n sabotage tí wọ́n sabote àwọn saboteur tí wọ́n pọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ kò lè ṣeéṣe ẹ má nọ̀rọ̀ mi pọ̀ mi ò ní tètè fún yín lẹ́ni yẹn ṣùgbọ́n obìnrin ni obìnrin bíi tèmi obìnrin bíi tiyín òun lẹ́ni náà mo mọ̀ mo ní fọ́tò ẹ̀ ó wà ń bí gbogbo wa náà la dẹ̀ máa mọ̀ tí bá ti sọ̀rọ̀ tó ń sìn ṣe rí a lè finá àwọn Fúlàní tá à ń sọ yìí náà àwọn náà fẹ́ pé àwọn ò fẹ́ finá sí orí òlùrẹ́sùn ni ìpè táwọn ò bá tètè ṣẹ́ wa ní kẹ́ṣẹ́ ìwọ tó dọ̀tí gbogbo bíbà yìí wo mò ń bọ̀ abẹ́ tí wọn ò bá tètè ṣẹ́ wa níyẹn kọ́ gé ìyẹ́ wa yẹn dànù right àní mọ nǹkan tá a máa ṣe ẹ jọ̀ọ́ ẹ má ka ọ̀rọ̀ obìnrin ẹ má kà sí yẹpẹrẹ ní àwùjọ nítorí pé ẹni jẹ́ obìnrin gbogbo wa fojú di látòkèdélẹ̀ òun dẹ̀ ló ń ṣiṣẹ́ bí yẹn òun ló ń ṣiṣẹ́ bí yẹn títí kan àwọn Biafra òun ló ṣiṣẹ́ bí yẹn ṣe rí àwọn Fúlàní wọ́n ti mọ nǹkan táwọn fẹ́ ṣe láti ọdún gbọ̀hàn sẹ́yìn wọ́n dẹ̀ ti fi àwọn èèyàn wa àwọn èèyàn tí wọ́n ti fi há gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni mo pé o ká tó wá má sọ pé Nàìjíríà ní gbogbo àwọn agitators Tinubu ni o ní ọfífẹ́ ni o tẹ máa wá máa búyàn tẹ máa ṣe gbogbo ẹ̀ ibi tó yẹ kẹ́ ti bẹ̀rẹ̀ kọ́ nìyẹn mo dẹ̀ rò èyí pé ó yẹ kí àwọn tí wọ́n wà lókè because you did not involve the elites ibi tẹ́ ti mú involve wọn rárá ẹ̀kọ́ rò pé tá a bá ti dé orí social media bẹ́ẹ̀ bí ṣe pariwo kẹ́yìn náà máa pariwo ṣùgbọ́n ṣe rí letters káàdẹ̀ máa pariwo orúkọ ẹni yẹn òun ni mo fẹ́ báyìí èmi ò sí nínú Yorùbá nation o mo ń ràn yín lọ́wọ́ ni o mo fẹ́ ràn yín lọ́wọ́ mo fẹ́ darí yín síbi tó yẹ kẹ́ ẹ lọ ẹni ẹ kọ lẹ́tà sí United Nations. Do you know that the
Secretary General of the United Nations ó lágbára ju gbogbo president àgbáyé lọ. Do you know that? The Secretary General of the United Nations ó lágbára ju gbogbo president àgbáyé lọ. Ṣùgbọ́n wọ́n máa ń wò ní wọ́n á fọwọ́ lé rán báyìí. And when you clamor, when you agitate, when you write your gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe, ibo lẹ máa gbé lọ, you will address it to the Secretary General. Yes, but kó tó dọ́dọ̀ Secretary General ta ló máa dọ́dọ̀ ẹ̀, á dé ọ̀dọ̀ Deputy Secretary General. Ta ló wá mọ ẹni tó jẹ́ Secretary General? Deputy Secretary General yẹn òun lélẹ̀. Obìnrin yìí ni obìnrin tó jẹ́ Deputy Secretary General òun lélẹ̀ ọmọ Fúlàní ni Amina J. Mohammed. Amina J. Mohammed. Ẹ jọ̀ọ́, ta ló máa gbà ní inú ilé ẹ̀ tí a máa sùn tí wọ́n á máa bú àwọn èèyàn ẹ̀ tó dẹ̀ mọ nǹkan táwọn èèyàn ṣe. Àwọn Fúlàní 10 years ago wọ́n lágbára. Mo ní 6 years ago wọ́n lágbára. January 2017 lobìnrin ló assume the position of Deputy Secretary General of the United Nations. The Deputy Secretary General, Deputy Secretary General of the United Nations, ọmọ Fúlàní ni, ọmọ Nàìjíríà ni. Ǹjẹ́ apariwo ẹ̀ tó ẹ̀yin agitators? Ǹjẹ́ pariwo ẹ̀? Ǹjẹ́ pariwo ẹ̀? Ẹni tó wà ní gbogbo ọ̀rọ̀ yìí nìyẹn. Kò lè jẹ́ kí lẹ́tà yín kó débi tó fẹ́ dé nítorí pé ìlú ẹ̀ lẹ̀ ń bájà. Ẹni tó yẹ ká máa pariwo ní tẹ́ pariwo àwọn ọlọ́ṣun, àwọn deputy ẹ̀wọ̀n kìnnìkan. Ẹni tó yẹ kẹ́ máa pariwo gangan lélẹ́yìí. Ẹni òun ló yẹ kẹ́ máa pariwo Amina J. Mohammed, ọmọ Nàìjíríà ni. Gbogbo òun ni ò kí jẹ́ kí lẹ́tà yìí kó débi tó yẹ kó dé. Wọ́n ti fàya, wọ́n ti destroy ẹ̀, wọ́n ti jù sínú iná, wọ́n ti jó. Nítorí pé ọmọ Fúlàní ni. Nígbà tó dé ipò yẹn ni àwọn Fúlàní ni wọ́n wu ìyẹ́. She got there January 2017. Of course, her strategize how mọ bí tó ń lọ. How mọ gbogbo nǹkan bó ṣe ń lọ. Ó fún wọn ní agbára púpọ̀. Ó fún àwọn Fúlàní ní agbára púpọ̀. The president country wa ó tún jẹ́ Fúlàní fúnra rẹ̀. Ṣé ẹ mọ̀ yìí pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbọ́wọ́ àti bí àwọn Biafra tó ṣe ń gbọ́wọ́, mo ti àwọn kan kọjú sí ní jẹ́ gbọ́. Wọ́n ná mùkú ẹrù ẹ wọ́. Ó ní òkèlè ń wo ẹ̀wò sàlẹ̀, agbára obìnrin pọ̀ púpọ̀. Ìkànnì if is the Deputy General. Ṣé tí United Nations ò bá bá yín lọ́wọ́ tí United Yorùbá Nation tẹ́ ń ṣe ẹ rò pé ó lè work ni? Ṣé ẹ rò pé ó lè work ni? Wọn ò value obìnrin náà fòfìrí sí position yìí. Obìnrin náà fi sí position yìí. She is the Deputy General of the United Nations. She's just like the assistant head of state of the whole world, if you don't know. So when we are clamoring, first of all, nǹkan tó yẹ ká kọ́kọ́ ṣe ni pé kó gbé gbogbo position tí Fúlàní bá tó bá hold kó jọ̀wọ́ kúrò ńbẹ̀. Ìyẹn ni ibẹ̀ yẹn la kọ́kọ́ máa bẹ̀rẹ̀. Gbogbo positions tí àwọn Fúlàní tó bá hold ká máa kọ lẹ́tà mọ́ wọn. Ká máa kọ lẹ́tà mọ́ wọn, ibẹ̀ yẹn ni agitation wá tí ọkọ máa bẹ̀rẹ̀ náà. Because okay ó wà ńbẹ̀, kí ló ṣe sí àwọn Fúlàní herdsmen? Ṣé kò gbọ́ràn ni? I disagree that Fulani value their women more than this. That is your own value judgment. Lola Odibe. We are not talking about that. If they don't value women, how come she will be where she is? Eba Kosoroti, who is talking about you? When we are talking, I'm talking nationally.
I'm talking globally. I am talking nationally and I'm talking globally. Ṣó ti yé yín bẹ́yẹn? Ibi tó yẹ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ká kọ́kọ́ sọ pé no to all Fulanis in high places in within Nigeria and outside Nigeria. Ṣé ẹ rò pé eléyìí ó máa jẹ́ kí petition wa gbogbo petition tẹ̀ ǹkan ṣé ẹ rò pé ó máa jẹ́ kó débi tí ó ń lọ àbí ó máa sabotage? Saboteur leléyìí náà. Saboteur Yorùbá nation. Saboteur Odùduwà nation. Bí obìnrin Amina Mohammed. Saboteur is a saboteur. Àwọn tó jẹ́ pé wọ́n ní jẹ́ kí anything tá bá ń ṣe kó já sí ìgboro nìyẹn. Amina J. Mohammed ọmọ Fúlàní ni Fúlàní ló fẹ́ ara wọn ni àwọn ló lọ nílùú ìwé nílùú òyìnbó pẹ̀lú owó Nàìjíríà tá sọ̀rọ̀ ẹ̀. So when we agitate ẹ jẹ́ ká lọ máa mú strategic places kì í ṣe pé ká máa ṣáṣá àwọn èèyàn tiwa ẹ̀yin kọ́kọ́ máa yé àwọn èèyàn tí yín ní Yorùbá tó lè help tí wọ́n lè help tí wọ́n nífọ̀n tó lè kọ́ná ẹ kọ́kọ́ máa yé wọn ẹ kọ́kọ́ ń bàjẹ́ ná ẹ ń bàjẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní bú wọn. She has power. Yeye Judy, I know you are very learned, but go and read it. Go and Google her name. Do you think she's just a figurehead? Even if she's just a figurehead, she has power. You are saying the deputy general does not mean anything unless the United Nations. Who are the United Nations? When they are there, right? Me mama stop sobe, how are you? God bless you. But comment you to roll us, okay. When they are there, as a Fulani woman, will you think she will be happy that the country will be divided? If you don't go and know her, go and study her and make her useless in that position in which she is. United Nations. Say, Deputy Secretary General, Secretary General gongo papa, Secretary General of the United Nations, any could mean anything. Any could mean anything. This is a Deputy Secretary General and she's a woman. Nti obìnrin bá fẹ́ gbà lọ́wọ́ ọkùnrin, á gbà. One place strategically síbẹ̀ ni. Kí lẹ ṣe sípẹ̀? Àwọn balọ́ba lẹ ń bú, àwọn líjòyè lẹ ń bú. Ẹ kàn jáde pàkàtà bí kẹ́ omi kan tó máa dà síyàn lára tó máa wọ́ síyàn lára tó máa jẹ́ kéèyàn máa gbẹ. Doesn't work like that. You have to involve the intellectuals. But when they see you the way you are clamoring, the way you are agitating, nobody wants to associate with people that are destroying the other people with word of mouth. Nǹkan tẹ́ẹ̀rí tẹ̀kọ̀ ṣàyédé máa sọ, àwọn kọ́lẹ́kọ́lẹ́ àwọn tó wá di ọ̀rọ̀ wa nìyẹn. Ẹni tó wá ń bẹ nìyẹn. Kò sí kankan tẹ́ lè ṣe tẹ́ bá tí mọ́bìnrin balẹ̀ tàbí kọ́ yọ kúrò ń bẹ̀ ọ̀rọ̀ pé Nàìjíríà fẹ́ pín sí mẹ́rin, ó fẹ́ pín sí mẹ́ta, kò lè ṣe ṣe. Kò lè ṣe ṣe. Ẹ wo ẹ sì gbé wá fún yín ṣe gbọ́ rí ayín tẹ̀dẹ̀ mọ́ pẹ̀ rí kí lè jẹ́ ẹ̀bọ́ síta kẹsàn ẹ bá ṣe léyìí ẹ rí ibi tọ́rọ̀ náà máa já sí. Involve the intellectuals. Stop coming out every day to destroy your fellow Yorubas. Stop coming out. Nísìnyí gbà tí gbogbo nǹkan ṣẹlẹ̀ ẹ ní àwọn ọba ò dá sí ẹ ní àwọn líjòyè ẹ sì gbọ́ statement kankan tí wọ́n sọ kí ló fẹ́ sọ gbogbo wọn lẹ ti búrí náà. Gbogbo wọn lẹ ti búrí gbogbo wọn lẹ́yìn agitators ti búrí tẹ máa sọ pé orí wọn ò dá orí wọn ṣe kí ẹ rò pé wọ́n gbọ́ ni. Ẹ jọ̀ọ́ nígbà tí a sì ń ṣe fracas tí wọ́n bá bú mi ṣé rò pé inú mi máa dùn sẹ́ni tó bú mi ni? Ṣé rò pé inú mi máa dùn sẹ́ni tó bú mi? Inú mi ò lè dùn sẹ́ni tó bú mi. Ihun tí mo wá yá yín ní brain fún nìyẹn kẹ́ ẹ mọ bí tá à ń lọ. Fúlàní wọ́n ti gba gbogbo wọ́n ti place ara wọn sí strategic position. Ohun tí tó bá kúrò ní strategic positions yẹn nǹkan tó máa ṣẹlẹ̀ òun lè rí ẹni tó bá dìde ẹ wo iye millions of things tó bàjẹ́ ní ilé Sunday Igboho. Dé ká má máa rán ẹnu mọ́ èèyàn kan. Ha bàbá wa o Sunday Igboho o bàbá wa nísìnyí tí gbogbo nǹkan ẹ̀ Ọlọ́run má jẹ́ kó bàjẹ́ kí lẹ fẹ́ ṣe fún? Ká ní pé ẹ ti gbèrú sórí
gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Tí ẹ bá kọ̀ọ̀rọ̀ ẹ ṣe Sunday Igboho tẹ̀sẹ̀ kíníkan ẹ wá ti sọ pé bàbá yín o kíníkan àwọn yòókù àti pé anybody tó bá wá sọ̀rọ̀ báyìí pé nǹkan báyìí o Sunday Igboho ṣe báyìí ẹ kàn tún mú ẹ bẹ̀rẹ̀ sí níbu. Do you think people don't listen? People don't watch you? As I'm talking about, people are watching me. Do you not think like that? Ẹ wá fẹ́ kí Ọọ̀ni of Ifẹ̀ kó jáde kó máa ṣe pé nǹkan tó ṣẹlẹ̀ nílé Sunday Igboho àtọ́jẹ́ pé ti bú tẹ́tí sọ́sọ́sọ́sọ́ pé ó ti ta gbogbo ilẹ̀ Ifẹ̀ fún àwọn Chinese kò ní jáde a máa wò yín náà ni kì í ṣe pé nǹkan tó ṣẹlẹ̀ dùn mọ́ wọn nínú. Ẹ fẹ́ kí ọba of Àkúrẹ́ jáde ẹ fẹ́ kí ọba Olúbàdàn of Ìbàdàn kó jìde kó gbé wùsílẹ̀ kó gbá pẹ̀rẹ̀ wọ̀. It doesn't work like that. It doesn't work like that. Ṣé nígbà tó ti ẹ̀ ṣẹlẹ̀ gbogbo ẹ ti bẹ̀rẹ̀ sí ní dárúkọ. So until Yeye Jude, I want to see your comments. Ó tún ti sá lọ. Until tí ẹ bá mọ bí tó yẹ kẹ́ lọ, tí ẹ bá mọ bí ó yẹ kẹ́ ṣe clamor yí pé ẹ lè máa gbé tó bá tiẹ̀ jẹ́ yí pé àwọn kan wà nínú ilé wọ́n wà tó jẹ́ Yorùbá tí ẹ fi pé ọ̀dàlẹ̀ ni wọ́n Yorùbá yìí ló sọ pé ẹ jẹ́ ká lé ẹlẹ́yọ̀rọ̀ jìnà ká tó bá dìyẹ wí. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ sí Sunday Igboho iṣẹ́ rò pẹ́lú mi tún lè ṣe àyà gbangba kó máa bá yín ṣe nítorí pé ibi tẹ́ bá dé nìyẹn ẹ̀yin agitators ibi tẹ́ bá Sunday Igboho dé ibẹ̀ ló dé lónìí. Gbogbo ilé yẹn ó di lé méjì sí ìta mọ̀ kó bàjẹ́ àwọn Fúlàní dẹ̀ ni. Ẹ lè place wọn bẹ́ẹ̀ kúrò nínú Nàìjíríà bẹ́ẹ̀ bọ́ sí United Nations Fúlàní lẹ máa bá ń bẹ̀. Tó bá dẹ̀ ní kẹ́ fi àwọn èèyàn ti yín sílẹ̀ ta lẹ máa fi sílẹ̀ Rabiu Muhammed ókè òun sọ̀rọ̀ ni. Tó bá ní kẹ́ fi àwọn èèyàn ti yín síbẹ̀ ẹ̀yin lẹ máa rí ọ̀dọ́ kan ẹ̀yin lẹ máa rẹ́ tó bí wọn mẹ́jọ fún ẹnìkùnrin mẹ́ta ẹ̀yin gbogbo àwọn wọ̀nyẹn ò kiri gbogbo wọ̀nyẹn. They look at the intelligence how this person will be able to work with us in the future. Ó ṣe wá jẹ́ wípé nígbà tí obìnrin yìí débẹ̀ tó débẹ̀ ní 2017 just 4 years ago tó débẹ̀ ní 2017 la bẹ̀rẹ̀ sí ní rí pé àwọn Fúlàní wọ́n bẹ̀rẹ̀ sí ní da ẹran. Ṣọ́ni ni Fúlàní ti wà lórí ilẹ̀ wa ni ṣé òní ni wọ́n ti wà ń bẹ̀ ẹ sọ fún mi. Ṣé year àbí last year ni wọ́n ti wà ń bẹ̀ àbí year before the last. Àwọn Fúlàní ti wà láàrin wa kan ti bímọ sáàrin wa ó ti lé ní 30 years but nígbà tó wọ́n tẹ ìkúdà tí ọwọ́ wọn tẹ ìkúdà wọ́n fi pé yes àárín àwọn tí ògún yìí àárín àwọn tí òmọ̀rọ̀ sọ yìí àárín àwọn tó máa ń búyàn yìí ibẹ̀ ló yẹ káwọn ti lọ bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́ ṣẹ́rí tẹ́nítẹ́ní tàkísàntàtàn tẹ bá pé igbá ìtí bá sọ fún yín pé this is a golden cup òun ni mo fi ń mu omi bẹ́ẹ̀ ṣe máa bá mi pè náà nìyẹn o. Ẹ sọ pé ẹ má lọ síbi golden cup Adébímpé ẹ jẹ́ ká mú àwọn èèyàn tiwa ká mú àwọn èèyàn tí ẹ má jẹ́ ká máa ta àwọn èèyàn tiwa lọ́pọ̀ mọ́. Títa àwọn ènìyàn wa lọ́pọ̀ òun ló jẹ́ ká débi tá dé lónìí yìí o. Ẹnìkan ní calm down bó ṣe ká mi lára sí ni mo ṣe ń sọ̀rọ̀ bó ṣe ká mi lára sí ni mo ṣe ń sọ̀rọ̀ níbi tá a ta àwọn ènìyàn wa dé lọ́pọ̀ òun ni mo dẹ̀ ṣe mo empathize mọ́ gbogbo àwọn tí wọ́n pa àtàwọn tó pa lónìí àtàwọn tó pa nílé Sunday Igboho àtàwọn tó ti pa tipẹ́ gbogbo wọn ni mo empathize pẹ̀lú torí ẹ̀ ni mo ṣe wọ aṣọ dúdú. Ibi tá à ń gbé ọ̀nà gbà tí strategy tá à ń lò ní ìsìn tí ò bá work ẹ change strategy yín. Stop threatening the government. Right, use your hand. Right, sign petitions. Sign petitions against Aminat Mohammed. Tell the United Nations that he's a betrayer. She's a traitor. Sign it. Do that. And do that and kó dé fi àwọn èèyàn tó jẹ́ pé wọn ò mọ̀ wá rárá sí ká wá wò yí pé wọn ò ní help wa. But when we have such a person tó jẹ́ pé kí ni yẹ kọ́kọ́ máa dé ọ̀dọ̀ ẹ̀ ó máa yá sínú bí nìní. Àwọn èèyàn wa tó yẹ kó help wọn àwọn tí ẹ bú family wọn ẹ máa búyàn ẹ̀yin tẹ́ ẹ mọ̀ kankan. Ẹ lọ sí school ṣùgbọ́n ẹ kàn fi pé nítorí pé wọ́n bá búyàn orí Facebook tá bá ti bẹ̀rẹ̀ sí ní búyàn báyìí wọ́n máa wò wá ta ni mo bú sí. You don't need to abuse anybody if you are making sense, if you are talking. If you are talking and you are speaking the language which the people understand, people will come and look at you. People will come and listen to what you are saying. The Deputy Secretary General of the United Nations is a Nigerian.
She is a woman. We need to deal with that. Abusing people, like cursing on people, cursing on everybody, calling people names, especially within the Yoruba. So they let on any everyone. Tó bá jẹ́ pé ti bú mi tàbí èbú tẹ́ máa ń bú mi. Tó bá jẹ́ pé ó jẹ́ nǹkan kan lára mi ni tí bá ti call you to order. Tó bá ṣe pé àwọn tó call àwọn agitators to order. Mo wà nínú wọn now. Ipe gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí. Ipe gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí kò yẹ kẹ́ máa ṣe bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Ibi tó yẹ kẹ́ lọ torí pé gbogbo àwọn tẹ́ ń bú tẹ́ ń call out wọ̀nyí gbogbo wọn náà lè ṣì máa need help wọn. Ó délẹ̀ tán sí. Àwọn Hausa àti Fúlàní wọ́n ti fira wọn sí strategic place o. Strategic place wọ́n dẹ̀ fira wọn sí yẹn. Tá bá kọ́kọ́ mú wọn kúrò ńbẹ̀. Ká ṣá wọn balẹ̀ kúrò ńbẹ̀ pẹ̀lú ọwọ́ wa gègé. Pẹ̀lú gègé wa. Ta ló ń sọ̀rọ̀? Don't talk like tá bá kọ́kọ́ mú wọn ká yọ wọn kúrò ká mú pé kò sí Fúlàní ní strategic place kankan mọ́. Right? Ìgbà yẹn àwa rí ipe àwọn intellectuals wọ́n á wá involve wọ́n á bá wa ṣe ṣùgbọ́n nígbà tá bá ń bú cousin wọn tá ń bú àwọn èèyàn wa tá ń bú àwọn èèyàn tiwọn báwo la ṣe fẹ́ rí gbà báwo la ṣe fẹ́ ṣe báwo la ṣe fẹ́ ṣe nǹkan tẹ́mi ní kẹ́mi wá sọ fún yín nìyẹn o ipe àwa ara wa là ń ṣe ara wa àwa ara wa yìí gangan là ń ṣe ara wa àwa gangan la tú àṣírí Sunday Igboho síta àwa ara wa ti lè sọ̀rọ̀ jù a ti lè sọ̀rọ̀ jù kí kankan kékeré bá ti dé ẹ ti gbé live chat wọ́n wà nílé ó wà níbí ó wà lọ́hùn wọ́n ní kí n ṣe live chat ni ó wà níbí ó wà lọ́hùn ó wà níbí why akọni ká sọ fún yín ni o ilé Sunday Igboho ti wà under siege o chicken na you don't have to divulge information bí téèyàn kọ́kọ́ wà àwa ara wa òun là ń ṣera wa ẹ jẹ́ ká bá wá rí àwọn tó jẹ́ pé wọn ò follow wa ṣe ni a máa ó dàbí ọ̀rọ̀ gbẹ̀sìn mi ò gbẹ̀sìn ni gbẹ̀sìn mi ò gbẹ̀sìn kẹ wá sọ fún mi nísìnyí pé bí pé wá di Christian kí n sọ pé mi ò di Christian kẹ wá bẹ̀rẹ̀ sí ní bú mi lórí ẹ̀ ṣe rò pé màá wá ti torí pé ẹ̀ ń bú mi yẹn màá wá bá yín di Christian yẹn mi ò ní ti torí ẹ̀ wá bá yín di ṣùgbọ́n tẹ bá ń wá lọ́dọ̀ mi lójoojúmọ́ tẹ̀ ń sọ reason tí mo fi lè di Christian fún mi tẹ̀ ń sọ advantages àti disadvantages tó wà ń bẹ̀ bí ti ẹ̀ mọ̀wé tẹ̀ ń sọ fún mi ní gbogbo ìgbà màá lè bá yín ṣe nǹkan tẹ̀ ń sọ pé ẹ fẹ́ ṣe ibi tẹ́ fẹ́ kí n lọ yẹn màá lè bá yín lọ ṣùgbọ́n tó bá yẹ pé èébú kẹ máa bú mi nǹkan tí ìran mi ò ṣe kẹsẹ pé wọ́n ṣe nǹkan tí bàbá mi ò ṣe kẹrí bàbá mi ṣe a fi yín sílẹ̀ a máa wò yín and that is it please ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ obìnrin níbi tèmi o mi ò wá tú àṣírí ẹ̀ mo dẹ̀ tú wá tú àṣírí ẹ̀ ni mi ì wá tú àṣírí ẹ̀ mo dẹ̀ tú wá tú àṣírí ẹ̀ ni àwọn tó wà ń di ọ̀rọ̀ wa nìyẹn outside of Nigeria inside of Nigeria a lè break war outside of Nigeria a lè break war kí la wá fẹ́ máa ṣe kí la fẹ́ ṣe bí a tún ṣe ń sọ̀rọ̀ yìí àbúyàn kankan bẹ̀rẹ̀ àwọn kan tó sọ pé wọ́n lórí àwọn òpé whatever àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dé inú ẹ̀ àdó dídí go and google it involve the intellectuals write a lot of petitions how many petitions have you signed as an agitator ẹ kàn dúró síbẹ̀ wọ́n ti pa wọ́n o wọ́n pa wọ́n lẹ́rù mú o wọ́n pa wọ́n ní gangan ẹ wò wọ́n o wọ́n jórí wọn wọ́n ṣe àwọn olórí nǹkan tẹ̀ kàn ń ṣe nìyẹn nǹkan tẹ̀ ń ṣe nìyẹn tẹ̀kàn máa gbé ẹ̀mí àwọn ènìyàn kẹ́ máa gbé gbóná ń tẹ̀ mọ́ ṣe nìyẹn kàkà kẹ́ máa fi bẹ́ẹ̀ wípé ẹ jẹ́ kí gbogbo wa lápapọ̀ ká fọwọ́sowọ́pọ̀ ẹ jẹ́ ẹnikẹ́ni tí wọ́n bá mọ̀ ó wà níjọba ni ò sí níjọba ni ẹ jẹ́ kí gbogbo wa ká lè gbé níbi tó yẹ ká ti dá òun náà ló wà nídìí àwọn Biafra ọ̀ǹtì tí woman bá kúrò ń bẹ̀ Nàìjíríà ò lè pín o ẹ jẹ́ kí n sọ fún yín kò lè pín and moreover tẹ́ bá dẹ̀ ṣe ń fi vote yín tẹ́ ń vote ẹ̀ fún àwọn ará òkè ọ̀hún yẹn you cannot get anything that you are clamoring for you understand God bless you àbọ̀rẹ́lẹ̀ ó dàbọ̀ bye.